àwa ọba kan wà ládùúgbò yìí tá a bá ṣe nǹkan gbogbo ọba Eredo LCDA àjọ máa ń ṣe nǹkan àpapọ̀ kò sí nǹkan kí nǹkan tí everybody any one of us bá fẹ́ ṣe ẹsẹ̀ wa máa pé síbẹ̀ àdàmà ń rí yàtọ̀. Odo-Noforija is about 23 or 24 years on the throne. Ẹ̀rọ̀gbá àti ẹ̀jẹ̀ débẹ̀ ni a ò filẹ̀ ó máa ń advice wa bá a ṣe ń ṣe ọ̀tá ẹ̀ má bọ̀tá ẹ̀ má bínú sí ọ̀tá ẹ̀. That is why me personally mo like ẹ̀. Ibi tí bàbá ẹ̀ wà náà èmi náà wà ìdílé kan náà láti jọ wà gbogbo àwọn ọmọkọ́mọ ẹ̀ ló kàn máa ń dá ìlú so we are all one ìkànnì ni wa but àdúrà mi mo ṣe ni 104 okàn pé kan bá mi kí Odo-Noforija ó kú oríire ẹ̀mí tó ṣe ọdún yìí òun náà ló máa tún ṣe mí lágbára lọ́hùn gbogbo Odo-Noforija wọn á gbọ́ tiẹ̀ wọn á farabalẹ̀ ìlú ò ní dàrú lórí ẹ̀.